wa lafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi iranse gbo mi dada o tiji dide gbo ohun mi ni oruko Jesu ti Nazareti aye re ma dide amen la virudina kafoni adaya ha mo wi loruko oluwa aye re ma dide amen bo se dide duro aye re ma dide amen o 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 ma dide amen ajenya amen radayo amen wa se bi oba amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba se bi oba lati jo see dr golden church land of reality ti olujo a wa ni baremo idiobi airport area ni ilu ibadan ipade olushushu bedside ojo kini ojo keji ojo keta ibere osu kokan to su kejo re o ijo olorun ebi oba headquarters baremo idiobi airport area ibadan o tun ti ya etun ya ya ma bo Oluwa ti be ti emi re wa ase agbara iwo san to sele ni bedside lojo won ni iwe ma ku ori kejo ese kejile logun si keni de logba o tun ti ya ise mi ati se yanu lana ma sele Oluwa se ma gbowo irun sere sise apostle dr smo mustafa jb baba se bi oba ipade abura bedside lojo meta koko lo so su to su kejo re o ma waye sunday ojo kini monday ojo keji ati tuesday ojo keta su kejo adun yi re la go meje wuro kutu ni se bi oba Shabby of a bus stop, that I'm with you, be a Pateria Ibadan. If you come, a gas visitor will visit you in this month of August. What Shabby of a Loruko Jesu Baba? Emi awon woli, Olorun Ijele, Loruko Jesu, Oya Sokale wa. Amen. Gwen Foruko Lare. Amen. Jesu, Oluwa wa. Amen. Ako Juma, Ade Kabo si, Abala Allah. Loruko Jesu oro ra dayo amen bro jide safia lo wa apostle dada ni o so ti ba mi wo awon alayi mo ti yewo bi se mi oya ba wa kan jade nbe to inu se bi oba loduro fun imole laarin okunkun o wa tan mole sawon alata ni fun toni mo wa ri alaran si okunrin kan funfun gbo eyi to nso nipa obirin to ti fe ri loju aye o ba pade loju ala sugbon obirin yi wa ninu soro iyen de ti faye e fokunrin mi okunrin mi to faye e fun yin lo wa bo n pe wo en to ti fe ri wa ninu soro oro si kan bayi lati gbalẹ e bo on lo ba gbe ko le ba ku ninu soro na olohun ba ni yawo ni yawo be ni sir olohun ba ni we ki lo olohun daru wa bayi fun o nsa ba gbe ebo yi o tun wa wa ninu soro mi yen obirin na ni o won tun wa ni ko tun wa gbe bo lele keji olohun wa so pe e wo nbi adedo yi emi o wa deyin o ofun mu be ni sir won wa so fun pe bo o bayi gbe lele keji so ra ti wo aten to wa ninu soro e jo ku papo ni lo bataji imo e gbo bo ko ra se jade o ni gba ku oni kuku amen alayin so fun o pe nigbati iwo ati obirin yen wa papo ebo to gbe ki se bo ti bi yen o ebo na ni pe o fi ara re ji fun nitoro ohun kan o sacrifice ara re fun nitoro ohun kan now bi ati soro yi bye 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 bi kibi to wo ko bi yen wa ka ni po mo be to ba le trace e iwo na o ran tin to se fun o ti tun nilo iru ran lowo be oko to wa nfe lowo ko le se fun gbogbo e mi re nbe ni odo re to ba le ran lowo o le ran lowo to ba le ran lowo ko si to fe se sugbo iwo fun ra re o gbadura to ni pe ma je fun kan ti wa laarin yin ti obirin yen ba ku o lewu fun emi ti re lo se wa gba awe ati adura ojo mesan o na ni wipe oluwa eru eleru mo je o di temi loruko jesu ogun aye o le bori e amen eyan okunrin atobirin te mo nda majemu o lewu die bro jini ba wa lami to eleyi to tun wa nbi lo n salaye nipa ti iranse kan o ni won fun oni bread to da to si ko dada loju ala nipa tenikan to hun si damo olohun a ni ore lare o si yo ko nu lailon lo ba bere si ni je o je bread loju ala je latoju ala loju aye loju aye iyen o ni tumo meju pe ko mo ri ti owo to nbo en ti o mo ri o fe se lore loruko je ko ni ta se ba won lo mi wa ko nbe won ni diki ja ko do mi nu agbon nu won so be oto ni boro se je laye ara iranse yi o tori pe odidi agbon lo ba lọwọ àlàáfíà wọn wá bá a fi ẹgbẹrún kan náírà lé lọwọ ọtún ó wá ní irú leléyìí ọrẹ bàbá rẹ ló fún un
o wa so fun pelu eleyi o mo ba ti e lo ohun taji o gbele lowo iyan ni pe enikan o se olore tu je pe ore ti o complete iwo fura re lo se struggle lati complete ore na ko to de ore pipe tori pe agbon ne won ti pa agbon yen kani pon ti pa ni ma ni ore yen ti pe so tori na o to bo gbadura o de struggle ore ta ba se fun o ko so dowo ko ba le pe o loruko Jesu ogun aye oni bori e amen ah akoko ti lo je gbadura mo wi loruko Oluwa to daye ati orun gbogbo ene ba gbagbo ni ko sabe iran ogo ala ogo ti nbe ni waju re o ma wa si imuse amen ipenu bi ota loju ala e je Jesu ko pare amen o se bi oba amen Jesu Oluwa wa amen papo ile ni mo wa mo ko kiki Olorun se bi oba Baba Timbali, Omoyala Imore. Jesu Timbali, Omoyala Imore. Usufejo Odoyi Omolaga. Nino Ewu Elu Ipu Elu Ridagiri. Ye, Anumo Iba, Ogo Tudawa Kome. Baba Timbali, Omoyala Imore. Jesu Timbali, Omoyala Imore. Do you laja? You know, a woman who is coming to me, Daddy. I don't worry about it. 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 I don't worry about I don't know. Ogigi agaga arafanu adota ha gbogbo eniji to ngbo ohun me tewo ti waju loruko Oluwa mo so fo pe o si ma pe o amen a lo si ma pe o amen oke lo si wa dide amen wa dide amen ojo ni ni mo soro bi woli ani mo soro bi apostle ti ara si gbogbo agbaye iwo ni ko sami ko de gbagbo ko de ni reti pe o si ya pe o Rubi na jarafa who di inga ya mo pada se mo ni osu ya pe o amen ni osu wa dide amen osu wa pade alanu amen osu wa pade lore amen ajadu oni jalu o amen ibi oni kolu o amen won ni disappoint e ma amen won tin disappoint e tele amon losu won ni disappoint e amen awon re kan be to reti losu kejo to ri gba O su kese wa yi won gba. Amen. Olorun apapo agbele olowo. Amen. Ire rate olowo. Amen. So pe ma sa se yori. Ma sa se yori. O je na yaro ke fe wa bana hina. Gaga bi oro enu re ati igbagbo re. Loruko Jesu ni o su yi ati yori je ti e. Amen. O kore o kodele. Amen. O ma dara fun o. Amen. Be ni yori. Amen. Jesu Oluwa wa. Amen. Eyin te wa Facebook e ba mi share program yi. Tori mo fe ran oro jade ni. Sugbọn e ma gbagbe pe mo la gbadura lori ise wa ojo meta gbako lai gba lori Facebook ati lori radio gbogbo media won ti gbe bayi lowo lowo iwo ni ko mura ko de se kini o ko de ri ami se to ba ye ko gbadura e ki mole e gba adura lo ngba agbara e gba be ni mo se wa di adura mo ri pe o je ju ko lo o te ori kan be ta ma ko pe o je o O je o oruko Jesu je gogo lo o je oruko Jesu je gogo lo mo de mo pe ni one o ma je fun o amen loruko Oluwa o ma je fun o amen ise je nton lagbara yo ba wi pe ise logo ise e underline e lo tu dada ise ni ogo ise iyen ni pe bi o ba sise Ise a ma se eniyan bi o ba sise egbin a ma gun eniyan koda nu ile re gan ni o ti bere oko ti o ba lowo lowo ti se re ba lole iyawo re gan o fi egbin kan loju
to ba ni suru die na ne to be ma change you be no be no je be I se re ni agbara re I won ni ko gbagbo pe la ro oro re o gbo o de ma gbo loruko Jesu amen daddy I se londo to gbo daddy lo to daddy to ma re pe daddy ti ma to yawo re pe daddy mo pe daddy I se lo balance o ko gbodo wale lati gbodo gbadura se man tuti e so wa lowo e ehn to ba ti wa lowo e o ti tan be ni a gbadura iya no de sele patapata man tu ye to wa lowo e o pada ra eso lone be ni wa de fi man tu e kan eso na wa de je pe ise mi gbodo lere ojo meta gbako lai se a ma continue wa dura ye ninu ipade adura ti aro yi o ma le ise mo ni ise mo so nipa ise koda nbe olohun o ba won ara egypt ja ibi ise lo ti bere o ka bibeli ni olohun mo pe ise ni agbara eniyan lo wo iwe exodus da lo wo ri kesan so to ba de ese 24 to ka 25 pelu e koda o le ka 26 o ri pe o ni agbara mo te le ka 4 o gbo ni o ni yin si bo ina si dapo mo yin na o papo ju bi bere pe o papo ju be ni ogun tin ja elomiran o papo ju sugbon to ba ngbo mi ogun tin ja ise re bo ti ko po to o ma da won duro amen o ni o papo ju o ni ru re ko siri ni gbogbo orilede aye ko seleri ni ile egypt lati igbati egypt tin je orilede won ru eri abado ni akoko na fun won only verse 25 won ni yin na si lu ogbogbo ti o wa ninu oko o de lu bole ise oko de nse but yin yin ye gbogbo won oko won won lu bole ati eniyan ati eranko ja gbogbo ile egypt yin na won si lu gbogbo eweko o de lu bole o de fa gbogbo igi o de fire o e wa gbo bikan it's in verse 26 only nikiki ile goseni nibi ti awon omo israel gbe wa ibe nikan ni yin na ode kilo wa ni goseni kilo sele goseni to ye pe ibe nikan soso ibe nikan soso ni yin yen ode ama o ko lu gbogbo egypt patapata won lati igba to tin je egypt to ti di orilede won ri ni sele yen ri iyan la npe lajalu ajalu ti won yi lati odo olorun won ti wa tori pe won po eni olorun won po loju rada ma de hinda rafanu gawa he mo pa ni ase ni oruko jesu agbara to ko ni ise re agbara yen ma gbina amen agbara yen ma gbina amen sori afẹ so ile re di koseni bene afẹ so ile re di goseni nigbati ile re ba di goseni wa mo pe abo wa ni goseni la se mo so pe abo ni goseni olorun lo nje be kari amada uri bi undaya mo pala se gbogbo agbara ti mo ba se niyan je ti mo da oju ise niyan gele ko ni ni agbara lori e amen opolopo nbe ti ko be jamba be o ti ko lu wa o ti so won di alaimo se to ba wo nbe to ba ngbo mi mi so tere bi wole ni oruko Jesu ise ra dide pada amen mo ye awon oga le se ti won ti so won di eni ye pere won o ti e jeyan mo won o recognize won mo won wulo mo ni awujo ninu meeting won wulo mo won ran ti mo won ti ko ti e si ran ti won mo tori pe won ti ja won bo sugbon emi pe olorun mi en to ni gbogbo ipa ati agbara o ma gbe odide amen a gbe odide amen a gbe odide amen wa ro pe ma odide ma odide ma odide ma odide so ise re o ni ota fi man yo ni lenu ni mo so pe program ti eni o se pataki akoko kuru lori radio lori afefe sugbon loni ina ma ran ninu ipade ti aro yi o wiri ise re lo mu dani ta fi gbadura ipade yen ma le o wa Port Harcourt na be ni o de wa ni abe okuta awon na ma se awon ti Port Harcourt awon na wa ni pade agbara lati se bi oba laaro yi to ba wa di ironle lola na o se be o ko tin be sada won won de pari e ni ojo Friday ojo meta na ni ti won iso oru ni ta pete keri adamodu arakadaburi hinaya mo bu obi woli mo so aso tele
kiki ko gbagbo ko same wa dide amen ilo jasi ewi ewi oruko yin ati ibi ti e tin pe Abuja Kudrat Kudrat Ben ni oruko mi lati Abuja Ben sa okay kini to luwa se fun yin ah luwa ti dede nu ayi ni o lati igba ti mo fi wa ni bi 10 years lo so yi de ti 13 years irun mi mo gbe won ba mi di irun mi eni yen ti wa mu irun yen ni sari irun yen da si so wa ma fo mi lori to ba ti kun a ma fo mi lori a ni esisi egori siri si nbe titi ti mi mari lati 10 years te fi mari be ni sa titi ti mi mari ti now so njo ti mo wa gbo ajade ni then ni wa so fun pe ki ma pe pe ya muslim ni mi ki ma ko mi o ko se program ti mi o le bo o wa ni ki nra ororo mo ni ah mi lo wo ororo lowo o sa fun mi 300 mo di mo fun lo lowo kan lo ororo kan ba ni 350 ah e lo ra wa e pe ma fun mo la 50 ni ra ya le jo yen le wa ni ki ka fi ororo si owo pe ki ka lu fun si igi to ba ndo Yes. Ti mo ti da ti ori ni yen o. Ati bi owo ti mi lasden. Ni Ọlọrun baba se bi oba. Gbogbo owo kọwọ to wa ninu ori mi ti o je ki n darun si. To mu ka mi to mu dun mi mo sa sadura. Mo ba fi ra o. Daddy di sin. Iro mi koda a ti o ba mi di mo ti so fun o. Mi di ron omo mi o gbeyawo. Mi ri ron da si. Jesus. O gbe mi bi ki mo le di ki n fa. Hallelujah. Hallelujah, Daddy. Jesu ona la fun yin losu. Amen. Gbogbo eyin te ti ameda ni oni ojo kini osu kesan loruko jesu ona ko la fun yin amen losu yi ojurere yo wa yin ka amen losu yi ona abayo ko la fun yin amen losu yi ona oni dimo yin amen losu yi anu wa yin ka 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 amen a losu yi anu wa yin ka amen ile ko ayo o si fun yin amen a ile ko ayo si fun yin amen ile ko ayo o si fun yin amen a e je ke oluwa gbe ise mi dide losu yi o ya jua o lo jesu o lo jesu o lo jesu e mi ni mo o wa lo je ja ba wa se te mi ni me lo so re wa lo je mi ni me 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 kokoro kan ni mo fe fun yin ni oni ojo kini osu kesan e ju e ba mi share program pe 9 times e share pe 9 times e share pe 9 times ni oni ojo kini osu kesan ani losu yo san yin fowo amen a osu yo san yin fala amen osu yo san yin fun igbega amen awon kan tin ba mi share awon kan tin te like eja ke losu kesan oluwa fanu ba ise mi lopo o yo du o lo jesu o lo jesu o lo jesu emi mi mo mo ba ru fe se wa o mo ba ru fe ma a ba ru fe se mi lopo a ba ru fe se mi lopo o lo jesu se mi lopo o lo jesu se mi lopo Amen. Ile
ilé-iṣẹ́ ìránṣẹ́ Seed of Christ Golden Church lábẹ́ pé apostle Dr. SMO Mustafa JP Babase bí ọba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ilé-iṣẹ́ You Fit Fly. O ti pẹ́tẹ́ tí ń lọ sórílẹ̀-èdè Israel láti lọ fojú kọ Jerusalem. Lọ́tẹ̀ yìí orílẹ̀-èdè Jordan la ń lọ láti ṣe ìrìnàjò mímọ́ nípasẹ̀ Old Testament. Ṣèbẹ̀ rántí pé nínú odò Jordan ni Jọ́hánù Onítẹ̀bọmi ti ṣe ìrìbọmi fún Jésù Kristì. Tá a sì fẹsẹ̀ kan dé gbogbo àwọn àyè tá a dárúkọ nínú Bíbélì. Ibi tí kẹ̀kẹ́ iná ti gbé Elijah gòkè. Orí òkè Nebo níbi tí Mose ti dúró wo ilẹ̀ ìlérí tó fi mọ àyè tó ti na àpáta ọlọ́pàá mú mi jáde fi rẹ̀ǹgbẹ́ fún ọmọ Israẹli. Dead Sea tó fi mọ Petra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tuesday ọjọ́ kẹrìnlá sí Tuesday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án la máa ṣe ìrìnàjò ẹ̀mí mọ́ nípasẹ̀ májẹ̀mú láíláí lọ sórílẹ̀-èdè Jordan pẹ̀lú apostle Dr. SMO Mustafa JP Babasebi Oba. Àyè tó kù tó nǹkan tètè kàn sí You Fit Fly Office lónìí. Success House, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan. 090-111-1190. Jẹ́ ká jọ lọ sórílẹ̀-èdè Jordan kírin àjò ẹ̀mí rẹ̀ lè pè. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí nínú àdúgbò yẹn nínú ilé yẹn lórúkọ Jésù ilẹ̀kùn àánú sí fún ọ. Amen. Ọjọ́ kìíní ní ọjọ́ àánú lórúkọ Jésù ilẹ̀kùn àánú sí fún ọ. Amen. Ó bá lè sàmí mọ̀mọ́ bàbá ọkùsìsà tó ń bẹ ládùúgbò yẹn tó ń bẹ nínú ilé yẹn lórúkọ Jésù òun máa rá àánú gbà. Amen. Yóò oṣù tuntun tá a wọ̀ yìí lórúkọ Jésù òun máa pè ọ. Amen. Ilẹ̀kùn ayọ̀ máa sí fún ọ. Amen. Lórúkọ Jésù Kristì agbára wa. Amen. Ẹ pariwo Olúwa mi o ilẹ̀kùn ayọ̀ jọ sí fún mi Olú dide o ye sare dre o gba jesu o gba jesu e mi ni o ye sare dre o gba jesu o gba jesu e mi ni o ye sare dre o gba jesu o gba jesu e mi ni o ye sare dre o gba jesu o gba jesu e mi ni o ye sare dre o gba jesu o gba jesu e mi ni o ye sare dre o gba jesu o gba jesu e mi ni o ye sare dre Isẹ́ wa agbára ni ó pariwo Olú wa má jẹ́ kí iṣẹ́ mi ó jábọ̀ má jẹ́ kí iṣẹ́ mi ó dojú kí ẹ̀kọ́ mi nínú ti ọ̀sẹ̀ rẹ̀ dúró. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mi ò wò. Galumi him egbo ikede mo ni aye oni tiju bo se re amen e so di adura ariwo ni e pa oluwa ma je ka yo ba se mi je o ya adura o lo jesu o lo jesu o lo jesu e mi ri o o ya adura o lo jesu o lo jesu o lo jesu o lo Oh, Jesus! Oh, Jesus! Oh,
Jesu mo nilo re laye mi e de ba mi lalejo e gbe aye mi dide e fi mi han o ya gba Olorun Jesu Olorun Jesu Olorun Jesu e mi mi mo Amen. He said that we are God. Amen. Oh my fear. Amen. In your land locate you. Amen. Oh my locate you. Amen. When you oh my locate you. Amen. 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 Oh my fear. Amen. Wa genya. Amen. Wa gide. Amen. Wey tiri be. Amen. Wey yi pada. Amen. Yesu. Oluwa wa. Amen. Agbara ti mo ni do. Ma fi bori ota mi kide segun ti mo ni do ti ma fi boji ota mi je emi awon wole agbara ni israeli eyin ni olorun ti o yi pada iwo iranse yi sami dada ire ma yi ko amen olorun to mu ki osu ekesa ko waye ko de ba olaye laye ati laye re olorun ye ni mo ba soro loruko Jesu ayore ma te olowo amen ojo ne laarin odun awon ojo buburu to wa nbe won je 33 won wa ni meta kan ta ma so pe ojo meta to buru julo imoli eleyi awon ta fi fun lo mo lawo ojo woyi mo ti ka tele ma to repeat e one April 1 ojo ti abi Judas Iscariot iye ne ka ko iye to ba ti bo September 1 iye na wa ojo ye ni olorun pa Sodom ati Gomorrah re December 1 ni ojo ti olorun pa fi omi pa aye re ni aye Noah awon ojo meta to buru julo Gaia da Bushala to ba gbagbo gbogbo ibi ti nbe ni ojo oni ati ni osu ye eje Jesus o ya para Amen. Ipe ni wipe buburu ojo to fu ojo e fi adura ra igba pada ebi gbadura gbogbo ibi ati nba mi ebi so tele bi woli ibi o ni ka o amen aye ra fo amen Jesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen olorun abe owo amen baba wa ni ibadan ti agbegbe re ja pade laaro yi irise re mo dani ona o fe da soro re a fe gbe odide pada o fe ri owo olorun iwo ni ko mura ko di abure to ba ti dore meji so pe o n lo church se bi oba iye ni kokko to ba de Junction airport be waju Nigeria biuri so pe o lo church se bi oba wa gbe o wa be loruko Jesus aye ra fo amen to ba di asale a o wa pade de apete iso oru ni eyi ni ojo meta de Bethsaida ojo meta na ni iso oru yi ni headquarters loruko Jesus aye re adide amen aye re ma fo amen o de ma dara fu o amen wo ri anugba amen ogo re ajade amen ise re adide amen wa de jeyan amen Port Harcourt na program 1 be laaro yi muri ise re lo sibe laaro yi e pade fun Bethsaida ati agbara lati se bi oba to wa di ola Thursday ago 4 ni role ni ati ni Friday e pade
pàdé pẹ̀lú irinṣẹ́ yìí ọjọ́ mẹ́ta làwọn fi gbàdúrà ní abẹ́kúta bákan náà ìpàdé yẹn ọwà ń bẹ́ẹ̀ lórúkọ jésù ayé ìyá fọ ọmọ dára fún yín wàhálà ànúgbà òkú rẹ jáde ẹ má gbàgbé pé ní thursday àdúrà wà ní olódó ọdẹ wà ní ẹrùn mu ọwà ní ìlú èkó bákan náà bẹ́ẹ̀rí àdá yukiba mọ pálásẹ ayé rẹ máa fọ ọmọ ẹsẹ máa dára fún ọ wọn bá bàá sílẹ fún ẹgbẹ àdúrà àti ìbéèrè 0704178 0219 send the message yes or no 0808208888 lorúkọ jésù wàrí ànúgbà amen number tí wọn fi ń pè yín tẹ fi tán fi send the message tán send the message látòrí messenger pé bàbá ṣe bí ọba ni ẹ lọ sanwó sí ọfanẹjì ẹ lọ sanwó sí àkáǹtì báyìí ẹnìkan sì kẹ lọ sanwó síbẹ mo ní kì í ṣe bàbá ṣe bí ọba mo ń tẹnu mẹjọ ẹ pé àwọn èèyàn yín ẹ sọ fún wọn bàbá ṣe bí ọba ò ní àkáǹtì méjì lórí afẹ́fẹ́ you fund bank tí à ń pè lọ lórúkọ jésù ẹ ní bọ́ sọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ yìí bóyá tí èṣù fi rán wọn ní bóyá àmọ́ irísí tó fi ń ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n mo rò pé ọlọ́run ó yí wọn lọ́kàn padà wọ́n á mọ èyí tó dára lórúkọ jésù ayé ò ní mú yín amen ẹ mọ ṣe bí ọba amen mo ní wàá ṣe bí ọba amen ọlọ́ba fi sí ọlọ́kàn láti ṣe okòwò fún iṣẹ́ ìránṣẹ́ yìí àbí òfẹ́sọ rẹ májẹ̀mú rẹ òfẹ́sọ ìdámẹ́wàá rẹ ẹ oṣù tuntun láwà lórúkọ jésù ayé rẹ afọ amen ọlọ́ba bẹ̀rẹ̀ sílẹ̀ 3032670285 Mustapha Solomon Moses ló máa gbé jáde ní Ford Bank lórúkọ jésù ayé rẹ afọ amen ìwọ tó ṣe ń gbọ́ mi ní ìgbà àkọ́kọ́ mo sọ fún ọba yìí pé ire rẹ tó ti ń wá tipẹ́tipẹ́ ó máa tẹ̀ ọ lọ́wọ́ amen ẹ̀dẹ̀ ṣe bí ọba amen òkú rẹ jáde amen ẹ̀yin ọlọ́jọ́ ìbí òní àti ẹ̀yin tẹ̀ ṣe wedding anniversary mo kí yín pé happy birthday and happy wedding anniversary lórúkọ jésù ẹ ṣe àṣeyọrí fẹmi engineer ọsẹ tiẹ lánàá ọsọ fún wa ó tẹ dáná bọ́ọ̀ ṣe sọ fún wa ọtí gbé ọrẹ wòlíì wá happy birthday akí ọ̀nà pé happy birthday lórúkọ yóò dára fún ọ ó ṣe bí ọba òkú rẹ jáde gbogbo ọlọ́jọ́ ẹbí mo súre fún yín ayé yín máa dìde ó tẹ dára fún yín testament ó yá ẹkọrin fún wọn. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Rádìo Ẹ̀ka Fúri iná yá mo ya mántù yẹn sí mímọ́ àti àpẹẹrẹ ìgbàgbọ́ rẹ àti ohun irinṣẹ́ rẹ ti ń ṣe wọn agbára rẹ mo yà tí mo lórúkọ olúwa òkúta kó gbiná ó yẹ gbàgbára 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 ó yẹ gbàgbára ìrẹ̀ rẹ̀ yí padà wà á ṣe bí ọba òkú rẹ̀ jáde iṣẹ́ rẹ̀ dìde bẹ́ẹ̀ ni yóò rí jésù olúwa wá yàpàdé láàárọ̀ ìprógírámù yẹn máa le lórúkọ jésù wà á rí ànúgbà kọjú sẹ́ni kan sọ fún pé. èmi dada lè rí pa. Celebrate it, don't let it go.